lẹ̀ fàgbà o. Àgàlígàlí. Ẹ wólẹ̀ fàgbà o. Àgàlígàlí. Lọ́jọ́ rírí jẹ. Àgàlígàlí. Lọ́jọ́ àríjẹ. Àgàlígàlí. Àgbà. Àgàlígàlí. Àgbà. Àgàlígàlí. Dábìá àti wọn gbogbo ẹgbẹ́ pátápátá ẹ máa sọ wípé ẹ káàsán sà. Ẹ káàsán mà. Ẹ káàsán ọkùnrin ilé. Ẹ káàsán obìnrin ilé. Ẹ káàsán ọmọdé ilé. Ẹ jọ gbogbo àwa tá a bá lóyún sínú ẹ ṣàbá mi ká aṣọ ẹ sókè ká lè kí oyún inú kẹ máa sọ wípé ẹ káàsán oyún inú. Ẹ káàsán gbogbo àná. Ṣé mo pa ìṣe tí United States of Ekiti dé ni ẹ máa bá mi lọ àwọn yẹn kẹ máa lọ dáadáa kẹ jẹ́ ká kọ́ mọ̀ wípé àkàwé débẹ̀ ni ẹ máa sọ pé good afternoon sirs, good afternoon mars, good afternoon husbands, good afternoon wives, good afternoon chief moderator.